Wọ́n ní ọmọdé kan jẹ́ takókó omi méjì aṣọ, àgbàlagbà kan jẹ́ mọ erùpẹ̀ ilẹ̀. Ìyẹn jẹ́ àfọ̀rí lábára gbọ́n mi règùn. Ifá lárúurú arúurú àgbàlagbà tó bá rú la fi jẹ baálé ilé. Ìyẹn jẹ́ àfọ̀rí la bàbá mójú ẹkún sùn gbére gbogbo ẹbọ lọ́lọ́ ní kò ṣe. Ó gbẹ́bọ ńbẹ̀ ó rúbọ, ó gbé tutù ọ̀pẹ ó tutù. Ó sún àsùnkanlẹ̀ ẹbọ, ó ní ọ̀kànràn, èmi ọ̀kànràn, ìwọ ọ̀kànràn. Bọ́kàn bá di méjì, ojú á máa pọ́n ṣaṣaṣa, bàtà jẹ́ fẹlẹ́sẹ̀ sílẹ̀ láì wọ̀. Ẹni ajá bá ròdì lajá ń bá lọ, dá fún èjì kókó nìwò, tí ń tẹjú má kápò ẹ̀ gírí. Èjì kókó wòrì, aládé tẹjú mọ́ mi wò mí re. Èjì kókó wòrì, aládé tẹjú mọ́ mi wò mí re. Èjì kókó wòrì. Ọmọ ọ̀ranù látàárọ̀ tí mo ti rán ẹ láta ó wá lọ bí orí tó ṣọ́ngi. Ọmọ ọ̀ranù oúnjẹ ló mọ̀ bó ṣe ń lọ má tún padà sínú ilé ìmọ̀ o. Ọmọ àlè játijàti ọmọ ẹran abẹ́ẹ̀ má gbà mí. Alọ́ ti àbọ̀ tèmi. Akọ Èṣùmàdé lórúkọ àgbáyé. Awọ̀lú kìsì jìfà lágbèsù ọ̀dàrà. Ẹbọ jíjẹ kì í gúngún. Ẹbọ jíjẹ kì í mú àkàlà. Ìrun alápàdẹ̀dẹ̀ ní kọ́lé tiẹ̀ ságede méjì ayé wọn. Ajitoni ibi ìlò wà. Ajitoni mo rò pé bó ṣe lọ yẹn ò ní padà wá mọ́ níwọ̀n mo. kílẹ̀ ń gbìyànjú láti ṣe o ẹ̀ẹ̀mẹ̀ tẹ́ ń bá lérí ni èmi àgbẹ̀ ìtàn lé apá ajá àbórí gbogbo ẹkùn àbí kàkà láyà èmi tí mo dé lápátẹ́ tí mo fọmọ ewu rọrí ìgbà tí mo rẹ́ni bájà mo fògiri mọ́ra èmi alágbọ́ta bí iyán àràmàdà òkò tí ń sunú kòkò dúdú ẹ̀bọra burúkú tí gbégbó alájà lẹ̀ mú mi ẹ wo ìyá mi o bí ìbáṣegbẹ́yìn tó jẹ́ ni mo mọ orú iṣu tí ń fi yín pa o ẹ̀yin ò mọ̀ pé kì í ṣe gbé egun ni ìtàkùn mọ̀ kì í ṣe gbé ẹ̀gbámú rere ọ̀káká yín jẹ́ ló fi ṣòro àkèké gbéjà àti ẹ̀gbọ̀n sẹ́yìn ológì ní èmi Ajitoni ó lé kọjá èkúté ní ẹni tẹ́ni ní gbangba ẹ wò mí ẹ̀yin tó jẹ́ ni o afẹ́fẹ́ lẹ̀lẹ̀ ní ìṣèjọkọ lánàá ẹ̀fúùfù lẹ̀lẹ̀ ní ìṣèjọkọ jàjà afẹ́fẹ́ adé o ó yá ìgbé mi. ẹ pàdé ó para ní. àbáríkọ́dá ò ikọ́ ò lè mọ̀kúta aṣọ nígbó láàfin rí ìṣẹ́gi ẹ̀wù nígbó láàfin rí gogoro àyà bẹ́ẹ̀ fúùfù lẹ̀lẹ̀ ò bá ti fẹ́ ẹnìkan kì í rí ìdí ẹyẹ ajẹ́nigẹ́ni lábẹ́ ajá ní gáàmù ọlọ́run ọmọ òkéké ọ̀làlà ńlẹ́ńlagi ọmọ òkàkà. olókèlè ìyá àgbà ara rẹ̀ ló lọ bọ́ọ̀ bàbá ìyá rẹ̀ pa ọ́. kí n pàyà mi bíi tìbò jọ bí n bá pàyà mi ta ni ó dúró gẹ́gẹ́ bí igi lẹ́yìn ọgbà fún mi. bí ìyá rẹ̀ bá ń bẹ láyé agbára tá a fi fún ọ wá lò nílé ayé ò ní rí lò olùdènà níyà rẹ̀ lẹ́fọ̀ọ́. táyì ìwọ tó ń dún mọ̀wú gangan bọ́ọ̀sì ta jẹ́ kí n fojú kàn. rí bọ́yà rẹ̀ jọ àfà ìpàyà rẹ̀ ìyá rẹ̀ ó dènà agbára. wo mi lílọ ni mò ń lọ yìí o àbọ̀ mi ò ní í dá o torí bí n bá padà dé bó o bá ilé dọ́rùn tó o dánwò ìláṣà n tí ń fojú rẹ rí